Ahmed Àyìndé ọmọ Sàlámì ooo. Òní ọjọ́ 9 oṣù karùn-ún ọdọọdún ó jẹ́ ọjọ́ pàtàkì tí ọmọ ológo yìí wá sáyé. Ó wá sáyé ìdílé olóríire ló tún gbà lọ. Ọ̀kan nínú ìdílé olóríire tí ń bẹ nílùú Abẹ́òkúta nídìílé Sàlámì. Ahmed Àyìndé, happy birthday to you. Ìgbà ọdún kan kó o gbó, kó o tọ́, kó o gbélé ayé ṣe rere, kó o fi ọwọ́ pawú lókè pẹ̀ nínú ọlá pẹ̀lú àlàáfíà, kó o tún wá fi èrìgì ọlọ́jọ́ bì. Ahmed Àyìndé, ṣebí wọn lọ́mọ ìgbọ́mọ nísàbí à ń gbogbo àǹkàlà, ọmọ àjọgbẹ̀rú mọ̀jọ́gbẹ̀kọ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí èèyàn. Lẹ́kẹ́jọ bí o ará ike mọ̀jọ ìyẹn nílé ìran bàbá tó bí ọlọ́mọ, ọmọ agbójọ lọ́wọ́ ogun ẹ̀yìn sì tún lọ́ mú ogun ẹ̀sìn pàǹpà. Ọmọ ọ̀sán là á sòótọ́, òru là á ṣèkà, ọmọ alákẹ́sìn, ọmọ agẹ́sìn pàǹpà, eégún tó roko ẹgbẹ́ kó roko pẹ̀lú mi. Ìyẹn nílé bàbá tó bí yín lọ́mọ torí a máa gbóni kalẹ̀ lọ́jà. Ṣebí bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lẹ́gbàá. Wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yin mú mi oògùn. Wọ́n ń gòkè àràfà ní Mẹ́kà, ẹ̀yin ń gòkè Olúmọ. Ìran ẹ̀gbá kan ò jára wọn níyàn rí. Bọ́ọ̀kan bá pé mo wí, èkejì á sì wí pé bá a wà. Ahmed Àyìndé ọmọ Sàlámì, ṣebẹ́yìn lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Ẹbí wọn lọ́mọ rò tí ń kó yànmọ̀yànmọ̀. Àbàtàbùtù olóòrùn lọ́mọ Ẹ̀gbá, ọmọ ajítọ̀wọ́ àlejò bọ́nú, ọmọ sípò ọdẹ, ọmọ pàdé bàbá ìlẹ̀kẹ̀. Ọmọdé orí Ẹ̀gbá ṣe kẹ̀wù, Ẹ̀gbá gbalé ó sì gboko, abímọláké ọmọ aláké Fọlájagun, Ẹ̀gbá Fọlájà ó tún fẹ́ pèjà. Ahmed Àyìndé, ṣebí wọn lọ́mọ Ẹ̀gbá onígbẹ̀dú àlùlà, Ẹ̀gbá onígbẹ̀dú àlùlówó lọ́wọ́, ọmọ alágogo ọ̀ranyàn tán. Wọ́n bí ẹ láké ogbólẹ́nu bí ajere, wọ́n bí ẹ ní gbàgùrà ó tún wá gbólóǹbì ọ̀jẹ̀. Ahmed Àyìndé ọmọ bàbá tí ń jẹ́ Sàlámì, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún ni wọ́n rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ni sápẹ́rúwé, ọdọọdún ni ká máa rí ọ. Bó o ti wá sọdún yìí nínú owó, nínú ọlá, nínú ire gbogbo, ẹ̀mí gígùn, àlàáfíà, ọmọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni wàá tún fi ṣe tẹ̀mí. Ọlọ́jọ́ ìbí o, òní lọ́jọ́ ìbí rẹ̀, ijó ti yá sẹ́. Ọlọ́jọ́ ìbí o, òní lọ́jọ́ ìbí rẹ̀, Olúwa ti ṣe ọrọ́dún èyí o, ọpẹ́ ní fọlọ́run lókè. Ọlọ́jọ́ ìbí ẹ̀sọ́ máa jó, òní lọ́jọ́ ìbí rẹ̀, ijó ti yá. Ọlọ́jọ́ ìbí ẹ̀sọ́ máa jó, òní lọ́jọ́ ìbí rẹ̀, ijó ti yá.